wò ó, ìwọ aya mi, bá a bá ti lówó látòní lọ a jẹ́ pé a lè lówó mọ́ o. Sọ arákùnrin tí ń bẹ ní yàrá ìgbàlejò sí tá a fi sí yàrá, mo fẹ́ jẹ́ ká pa á. Bá a bá ti pa á, gbogbo owó rẹ̀ yóò sì di tiwa. Bọ́ba bá tiẹ̀ wá dé láàárọ̀ ọ̀la, à á sọ fọ́ba wípé ó ti sálọ. Ọ̀rọ̀ yìí ni ọkọ ń bá ìyàwó rẹ̀ sọ nínú ilé kẹ́lẹ́kẹ́lẹ́. Ẹ káalẹ́ o, gbogbo etí tí ń gbọ́ mi pátá, gbogbo ọmọ Yorùbá ẹ mọ̀ tó káalẹ́. Àbẹ́ ẹ̀ ti sùn ni? Oorun wẹ̀ irú àkókò ikọ́. Ẹ wò ó, ìtàn tí mo fẹ́ sọ lálẹ́ tòní, ìtàn tó yẹ kí gbogbo wa fi kọ́gbọ́n ni. Ìlú kan ń bẹ, ìlú Fèyíkọ́gbọ́n ní ń jẹ́. Ìlú Fèyíkọ́gbọ́n yìí, arákùnrin kan ń bẹ, orúkọ rẹ̀ á máa jẹ́ Mọ́kànjúọlá. Mọ́kànjúọlá ó níyàwó kan, orúkọ ìyàwó rẹ̀ á sì máa jẹ́ Sùúrùlérè. Àwọn méjèèjì ti fẹ́ra wọn ó ṣe díẹ̀, wọn ò tètè bímọ. Àmọ́ ń gbọ́ Ọlọ́run ọba mi ó yọ̀ǹda ọmọ fún wọn. Ó fún wọn lọ́mọ ọkùnrin kan o. Àbẹ́ ẹ̀ ti sùn ni? Oorun wẹ̀ irú àkókò ikọ́. Ó yọ̀ǹda ọmọkùnrin kan fún wọn ìgbà tó ti ń dògbó lọ díẹ̀díẹ̀. Orúkọ ọmọkùnrin ọ̀hún á sì máa jẹ́ Ìforítì. Ṣé ẹ gbàgbé? Bàbá á máa jẹ́ Mọ́kànjúọlá, ìyàwó rẹ̀ á sì máa jẹ́ Sùúrùlérè. Orúkọ ọmọ wọn á sì máa jẹ́ Ìforítì. Bàbá yìí tí ń jẹ́ Mọ́kànjúọlá ò lówó, iṣẹ́ káfíńkátà òun ni Mọ́kànjúọlá ń ṣe. Ọ̀pálẹ̀yẹ nílùú Òṣogbo mọ́ tí ì sùn. Àbẹ́ ẹ̀ ti sùn ni? Oorun wẹ̀ irú àkókò ikọ́. Ẹ wò ó, bàbá yìí iṣẹ́ káfíńkátà òun ni bàbá yìí ń ṣe tí ń ṣe Mọ́kànjúọlá. Ọmọ rẹ̀ á máa ràn lọ́wọ́ nínú ibi títí ń ṣiṣẹ́ káfíńkátà tá ń pè ní káfíńtà. Kí n má bá a lọ, torí ẹni bá a lọ ló bá kú. Bí mo ti ṣe ń bá tọ̀ náà bọ̀, ìtàlẹ̀ tòní ó kàn dé ọ. Tó wá dijọ́ kan, ọmọ yìí bá pe àwọn òbí rẹ̀. Ó sọ fún wọn wípé ẹ wò ó, èmi náà ti ń dàgbà, ẹ jẹ́ n forí làgbó, ẹ jẹ́ n forí làjù, ẹ jẹ́ n wá bí ó ti ṣe dá a lọ. Ṣé mọ̀ pé èmi náà ti ń dọkùnrin? Àwọn òbí sì gbà, wọ́n gbọ́rọ̀ sí i lẹ́nu. Gẹ́gẹ́ bó ti ṣe sọ, wọ́n gbà. Ó lóun fẹ́rẹ̀ ìlú Èkó. Ìlú Èkó àrómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ. Ìlú owó, ìlú ọgbọ́n, ìlú ìmọ̀. Ó ní ká jẹ́ kó ń sọra òun nù, kọ́lọ́run ọba lè bá àróhùn rè. Ẹ wò mí, gbogbo etí tí ń gbọ́ mi lálẹ́ tòní, Ọlọ́run ó ṣàlù ọ̀nà àbáyọ fún gbogbo yín pátá. Ẹ sàmì kẹ́ ẹ gbé tó àmì mi. Ṣọlá Adékọ̀jọba Òrìyìn, mo mọ̀ kí ọ nílùú Èkó. Àbẹ́ ẹ̀ ti sùn ni? Oorun wẹ̀ irú àkókò ikọ́. Ìforítì bá lọ lú Èkó. Ìgbà ó délùú Èkó, Ìforítì ń ṣiṣẹ́. Ó ríṣẹ́ níbi tí wọ́n ti ń pe èrò sọ́kọ̀ nílùú Èkó. Àwọn èèyàn fẹ́ràn Forítì torí ó jọmọ tó ń ṣiṣẹ́ lójú méjèèjì. Wọ́n ṣe lára Forítì. Wọ́n kúrò, ẹnìkan gbé owó tabua, wọ́n wá kúrò wọ́n wé mọ́ Forítì lẹ́sẹ̀.
ọ̀rọ̀ tí mò ń sọ yìí ò kéré o. Wàhálà tó fà sí Forítì lẹ́sẹ̀ kò kéré rárá. Kí n má fọ̀rọ̀ gùn, ọ̀rọ̀ yìí mà délé ẹjọ́. Ìforítì lòun ò mọwọ́ òun yìí jalè. Wọ́n dájọ́ ọdún 10 gbáko fún Forítì. Gbogbo àsìkò tá à ń sọ yìí kò mọ̀ sí fóònù aláfiléwọ́ tá à ń lò nísìnyí nígbà náà. Ẹ wò ó, àbẹ́ ẹ̀ ti sùn ní oorun wẹ̀ irú àkókò yìí kọ́. Fálànà nílùú Ìṣẹ́yìn mọ̀mọ́ tí ì sùn. Ìgbà tí wọ́n dájọ́ ẹ̀wọ̀n ọdún 10 gbáko fún Forítì, Ìforítì lọ ẹ̀wọ̀n. Àwọn òbí rẹ̀ tiẹ̀ ṣe bíi wípé ó ti kú ni. Ọmọ tí wọn ò gbúròó fódìdí ọdún 10 àbọ̀dún 12. Ìgbà tí ó jáde lẹ́wọ̀n ó ti dọkùnrin ti dègéńdé. Ló bá wáṣẹ́, ó ríṣẹ́, ó ṣiṣẹ́ fún bí ọdún 2 ló bá lówó lọ́wọ́. Àbẹ́ ẹ̀ ti sùn ní oorun wẹ̀ irú àkókò yìí kọ́. Ìgbà Forítì lówó lọ́wọ́ ló bá pinnu lọ́jọ́ kan o. Ó ní kóun lọ wò bó àwọn òbí òun sì wà láyé. Ó gbé báàgì owó kan lọ́wọ́ ó lóun fẹ́ gbé fáwọn òbí òun. Ìforítì ó bá múrin àjò pọ̀n, ó gbàlú wọn lọ ìlú Fèyíkọ́gbọ́n. Ìgbà Forítì ó sì délùú wọn, ilẹ̀ ti ṣú. Ìforítì ò dálé mọ̀ mọ́ torí wípé gbogbo ìlú ti dìgboro. Ìforítì ó bá béèrè ilé ọba, wọ́n mú lólé ọba, ó dọ̀dọ̀ ọba. Ó kẹ́jọ́ rò fọ́ba bóun ti ṣe kúrò nílé. Àbẹ́ ẹ̀ ti sùn ní oorun wẹ̀ irú àkókò ikọ́. Ó ṣàlàyé fọ́ba gbogbo òdòjúkọ tó rí nírìn àjò. Ọba bá pe Ìlàrí. Ó ṣàlàyé orúkọ bàbá rẹ̀ náà. Ó ṣàlàyé orúkọ ìyá tó bí lọ́mọ. Ọba bá pèlè Ìlàrí. Ọba bá pè Ìlàrí bí mo ti sọ pé ọba pè Ìlàrí. Ẹ wò àwọn ọmọ ọ̀sìn ṣé wọ́n mọ̀ tán ń pè ní Ìlàrí. Ẹnìkan ó sọ pé Ìlàrí tán fi ń dirun. Ìlàrí nǹkan là ń wí o. Àwọn ẹrú ọba wọn a máa pè wọ́n ní Ìlàrí. Wọ́n máa pa àwọn ẹrú àwọn olóyè, ẹrú ọba, wọ́n a máa pè wọ́n ní Ìlàrí láyé ìjọ́un. Ìgbà wọ́n wá délé ló wá sọ fún Ìlàrí kó mú àlejò yìí lọ sílé Mọ́kànjú pé bó bá di lóòrọ̀ òun ò máa bá Mọ́kànjú sọ̀rọ̀ lórí àwọn kó bá òun fi sí ilé ìgbàlejò Mọ́kànjú. Ìgbà Mọ́kànjú tí Ìforítì délé Mọ́kànjú, ó ti rí bàbá rẹ̀ ti dàgbà, ìyá ti dàgbà. Kò dá wọn mọ̀, àwọn náà ò dá mọ̀. Ìforítì tún béèrè lọ́wọ́ bàbá rẹ̀, ó ní ẹ dákun ẹ gbọ́ sẹ́yìn ní Mọ́kànjú. Mọ́kànjú ọ̀la ní bẹ́ẹ̀ ni. Ẹ wò ó, àbẹ́ ẹ̀ ti sùn ní oorun wẹ̀ irú àkókò ikọ́. Dáńkàsímù nílọrin mọ̀mọ́ tí ì sùn.
ìgbà wọn dé ilé Mọ́kànjú, Ìlàrí ọba sọ fún Mọ́kànjú pé ọba ní ẹ bá àwọn fàlejò ìsọdọ̀, bó bá dàárọ̀ àwọn ò máa sọ̀rọ̀. Mọ́kànjú ní òbúrú. Wọ́n fi ìforítì sí yàrá kan, yàrá àgbàlejò. Ibẹ̀ ni Mọ́kànjú ọ̀la ìforítì ó bá pè Mọ́kànjú ọ̀la kán dákun. Ó ní ká fóun lóúnjẹ pé àtàárọ̀ lèbi tí ń pa nǹkan má bàa pobi sùn. Mọ́kànjú ọ̀la sọ fún un wípé àwọn gan ò jẹun. Ó lóun àtaya àwọn táwọn rí yìí, ó láwọn gan ò jẹun. Ẹ̀ẹ̀kan làwọn ń jẹun lójúmọ́, báwọn bá ti jẹun lọ́sàn-án ó tún dọ̀sán ọjọ́ kejì. Ẹ wò ó, gbogbo ohun tí ń jà ìní nínú ẹbí yín, mo gbàdúrà sáláwúrà wípé yóò dohun àwátì láìpẹ́. Ìgbà wọn wí fún forítì wípé owó pọ̀ lọ́wọ́ àwọn páwọn gan ò jẹun, pé kò sówó kò sóúnjẹ ni wọ́n ń sọ. Ìforítì bá ṣí báàgì rẹ̀ tó kún fówó. Ìgbà ó ṣí báàgì ló bá mú díẹ̀ ló bá fún bàbá rẹ̀ láìmọ̀. Ó ní kí wọ́n lọ lè róúnjẹ. Bébílẹ̀ bá mọ́ làárọ̀ àwọn ò mọ̀ wá sọ̀rọ̀. Ẹ wò ó, àbẹ́ ẹ̀ ti sùn ni. Oorun wẹ̀ irú àkókò yìí kọ́. Wọ́n ra ń jẹ gbogbo wọn sì sùn wọ́n jẹun. Àmọ́ gbà tó di lóru ọ̀gànjọ́, kìnní kan ṣẹlẹ̀. Ìforítì bá jí Mọ́kànjú ọ̀la bá jí ìyàwó rẹ̀ pẹ́lẹ́pẹ́lẹ́. Ní bá a sọ̀rọ̀ ló sọ fún un báyìí wípé aya mi ò, tá a bá ti lówó látòní lọ a jẹ́ pé àwọn ò lè lówó mọ́. Sọ rárákùnrin àlejò yìí olówó ni. Mo fẹ́ jẹ́ ká pa á kówó rẹ̀ kó lè di tiwa. Ìyàwó ní bọ́ba wá dé kí la fẹ́ sọ fọ́ba. Mọ́kànjú ọ̀la ní wípé a sọ fọ́ba pé ó ti sá lọ. Ẹ wò ó, àbẹ́ ẹ̀ ti sùn ní. Oorun wẹ̀ irú àkókò yìí kọ́. Gbogbo bí abiyamọ ayé ẹ tẹ́wọ́ àdúà, mo gbàdúà ẹ ò ní mọ sàárè ọmọ. Ohun ibi kan ò ní ṣe yín, kò ní ṣàwọn ọmọ yín. Àbẹ́ ẹ̀ ti sùn ní. Oorun wẹ̀ irú àkókò yìí kọ́. Kìnní kan ṣẹlẹ̀ lóru nígbà tí arákùnrin Mọ́kànjú ọ̀la ń bá ìyàwó rẹ̀ sọ̀rọ̀. Ṣé wọ́n pa ọmọ wọn ni àbí kí ló ṣẹlẹ̀ gan? Mo mọ̀ pé ẹ fẹ́ mọ̀ ohun tó ṣẹlẹ̀. Ẹ wò ó, torí àkókò mi tí ò sí, a máa sọ nínú apá kejì. Tẹ́ ẹ bá fẹ́ kí n sọ nínú apá kejì, tẹ́ ẹ fẹ́ kí n tètè sapá kejì, bí n bá ti rí 200 èèyàn tó ń pè ní 200 comments wípé apá kejì kọ́ àwọn fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀, wọ́n sọ fún yín kíákíá. Ṣé ẹ ti gbọ́? Ẹ sọ sínú kọ́mẹ́ǹtì. Ìtàn tó lè tí gbogbo wa bọ̀rọ̀ kọ́gbọ́n nínú ẹ̀ ni o. Àbẹ́ ẹ̀ ti sùn ní. Oorun wẹ̀ irú àkókò yìí kọ́. Èmi lọ́mọ amúgbàbùwọ̀ o. Èmi lọ́mọ bẹ́ẹ̀dì ẹ̀kú àtàlà lọ sí. Èmi lọ́mọ mo lépo lé, mo jẹ láfòfún, mo lásán lé mo rìn ò lọ́bàlùwẹ̀. Èmi lọ́mọ òròlù
òròlú tó lẹ́dìyẹ tẹ́dìyẹ òròlú tó yé ogún tó pogún òròlú sì ládìyẹ òpọmọ rẹ̀. èmi lọ́mọ òròlú tó lẹ́dìyẹ tẹ́dìyẹ òròlú tó pọgbọ̀n òròlú sì ládìyẹ òye lè. òròlú bá kẹ́dìyẹ tà ó fowó ra ẹyẹlé òròlú ó yé méjì ó pa kan ṣoṣo. èmi lọmọ bẹ́wúrẹ́ bá sọnù ẹ má béèrè lọ́wọ́ mi tó ráwà ẹsẹ̀ bẹ́ẹ̀ gbẹ́ràngbẹ́ràn. bágùntàn bọ̀lọ̀jọ̀ yín bá sọnù ẹ má bi wá torí wípé àwa ẹsẹ̀ bẹ́ẹ̀ gbẹ́ràngbẹ́ràn. àmọ́ bọ́mọbìnrin yín tó rí rùmúrùmú ẹlẹ́yinjú ẹ̀kẹ́ bá sọnù ẹ má rán ẹlẹ́sẹ̀ wá ẹlẹ́sìn ní kẹ́ẹ̀rán wá. àmọ́ kì í ṣe pé bí ìtàjínigbé làwa àìṣàjínigbé o. èmi lọ́mọ ọba ọmọ Kwara ní mí wọn ní fọwọ́ òsì júwèé ilé bàbá tó bí mi lọ́mọ. bàbá mi ọba ni ìyá mi ọba ni ìdílé ọba náà ti jáde wá. ọmọ ọba ní sọ fún yín wípé kó tó dìjọ́ mi ìkà tó tún tẹ̀síwájú ó dàbọ̀.